ki gbogbo eyin eyan wa nile lokun lobini omode ati lagba e ku gbogbo gba e si ku ife teni si wa lori eto yi oro kan ni o tun gbe mi wa eti mo ni ki tun yan nana re die fun wa ka gbo koju lori gbolohun ti won ni alagba wa egban wa ore wa alagba Sunday Igboro baba kepe o emi o mo bi e ti ro lokan titi yin emi o mo on to si fa ti ro gbolohun be fi le jade lenu yin nitori pe ko ye ka gboro to jo be latenu ro yin ipo ta gbe yin si aye ta gbe yin ka o ti koja gbogbo oru nkan bawon e dapo tori tolorun emi wa fe mo tori e mo gba pe mi o ro pe e fi taratara so o se se ki oro fe jo bi oro ko gba nkan bawon jade amo ka pe e kan mo mo na le kan ro le si so jade be emi o gbagbo nkan ti mo fe ka mo re nipa awon ranse Olorun wonyi to le mo ye opolopo wa en ta ba ti pe ni ranse Olorun papa julo awon ta ba ti fi se olori gege bi iru awon general overseer ta nso nipa awon wonyi gbogbo won na ma nso enu won lati soro won kan dede soro be ki si se tori nkan meji nitori pe aye ti duro lati gbo ohun ti won fe so lati so gbo eyo kan lati so di merin won fe gbo eyo kan lati so di mewa idi ni ta won na se ma sora lati soro e mo je ntan yin ki se pe baba o ni fe Yoruba nation ki si se pe baba o ni feran baba wa Sunday Igboro pẹ̀lú gbogbo iṣẹ́ takuntakun tí wọ́n ṣe ta ni ò rí gbogbo wa náà lárí yasi mọ́ a mọ̀ ṣèjà tara nílẹ̀ ń jà ní ṣe bí ìjà gbogbo ọmọ orílẹ̀-èdè yorùbá lẹ̀ ń jà gbogbo wa náà la sì rí tútẹ́ ti pa kọ́lọ́mù ọba mi kó tó gbọ̀mọ ràn mí lọ́wọ́ kó wọ́n fi kó òjijì pa ní mọ́ wa lọ́wọ́ ọmọ lápè Ọlọ́run mọ̀ fi iná ọmọ jó gbogbo wa kò sí sẹ́ni tàdánwò òdèdè bá kò sẹ́ni tí ò lè kan àmì wò rè ẹ mọ̀ wá já fàmì òwò ìjọra wa tó bá ti ṣẹlẹ̀ bá àmọ́ síbẹ̀síbẹ̀ èmi fẹ́ bàbá wa Sunday Igboro bẹ́yìn bá lè ṣe àtúnṣe ráńpẹ́ lórí gbólóhùn yìí Ọlọ́run bó sì ràn yín lọ́wọ́ torí pé mo mọ̀ pé ẹ ní àrùn jìnlẹ̀ dáadáa ẹ sì déédéé sọ̀rọ̀ ẹ̀yin náà mo mọ̀ báyìí ẹ ń déédéé wúwà kan láì ṣe pé ẹ bá ti kọ́kọ́ gbé yẹ̀wò dáadáa torí ẹ lèmi ṣe sọ síwájú pé ó mọ nídìí tọ́rọ̀ ń ṣe bá wá bákan bákan ó ṣeéṣe ká ti ráwọn kan tí wọn ti wá gbégbọ yìí sọ yìí fún yín nípa bàbá Adébóyè tí ó sì rí bẹ́ẹ̀ àbí kí lẹ ní mo wí ẹ̀yẹ yẹn wá nílé a lè ti ráwọn akọ̀ròyìn irọ́ kan tàbí àwọn onísọkúsọ kan tí wọn ti gbé sọkúsọ dọ́dọ̀ yìí tí wọn pè báyìí ní bàbá Adébóyè wí tí ó sì wí tó jọ bẹ́ẹ̀ kó wọn jẹun lẹ́yìn náà gbọ́ tẹ fi bínú sọ tẹ sọ ẹni àmì òróró ọlọ́run ni ẹ má jẹ́ àjọ wọn fún àmì ìmọ̀tí elédùmarè fi mi wọ́n wò iná ọmọ òyìnbó gbogbo alágbára ọlọ́run bàbá Sunday Igboro ẹ pẹ́ fún wa ìjà tá ẹ já ìjà gbogbo wa náà ni àbí ṣé mọ́là ni bàbá Adébóyè ni
ise ase mo lage si se yibo omo yoruba omo oduwa na ni baba bawo ni baba o se wa lodi si nte se lowo lowo yi olohun ile mi mare ora mo pa lowo e daku e ba wa se atose are ajo se wa ni ba ni la pele to ma ni ibanuje o ni kan mo si de ni kokan wa ajo bo se je ati bo se ri eyan wa nile mo fe ke yin na ba mi comment si video ni boya ori be abi ko ri be lo to e da kon share video ike comment si ke yin o so te ba ri ni pa oro yin e se e ko gogo gba e ma gba gbe o e ti te ba ti subscribe e don to it olorun e ba mi subscribe this channel si ba mi click the like button yen e to ba mi click the notification button ko le mo je ke mo pa ti n ba tun upload video mi te ba n se yi ni o mu ori temi na o mu